gbogbo àwọn tí wọ́n ṣe gbìyànjú lórí ètò wa tá a máa ń ṣàdúrà fún ọlọ́dàkùn bá gbàdúrà wọn. Àwọn tí wọ́n ń ṣakitiyan kí wà sí wa lè máa ṣe é ṣe ọlọ́dàkùn bá ṣàlékún gbàdúrà fún wọn. Gbogbo àwa náà tí a sì ń gbèrò wípé ní àwa náà fẹ́ dá sí tọlọ́run abẹ wa rọ̀ wá ẹ dákun jẹ́ kí á tètè wá dá sí kọ́lọ́run kó dá sí tẹnìkankan wa. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Lónìí nínú súrátù lukumanu tá n bá bọ̀ aya kẹtàlá òun náà ni a fẹ́ mú níbi tọ́lọ́run ti sọ fún anábìwa muhammad. Wà í ní kọ́ la lukumanu libuni wa wa ya izu. Ọlọ́run ní láàyè tí anábì lukuman aṣáájú wa lukuman tó ti pe àwọn ọmọ rẹ̀ jọ kí ló sọ fún wọn. Wà í ní kọ́ la lukumanu libuni wa wa ya izu. Anabi wa lukuman o gba ma re joko o wa joko won soro baba tomo ya bunayya oni wo ma mi o ya bunayya iwo mo tolohun ba jogun fun mi laye ti mo bi yi ya bunayya oni mo nse wa si fun egbon ti mo fe so fun e la tu shiriki billahi. Ìwọ ọmọ mi ayé tó wẹ̀ yìí mọ́ mọ̀ dá nǹkan mi pọ̀ mọ́ lọ́hùn mọ́ ṣe bọ̀. Yáàbù náà yà látò ṣíríkì mi láàyè. Má jẹ́ ìmúre lọ sọ́dọ̀ ọlọ́run mọ́ ṣe bọ̀ pẹ̀lú ọlọ́run má dá nǹkan mi pẹ̀lú ọlọ́run mọ̀ pọ̀ lọ́hùn ọba kan ṣoṣo ni kò pé. Yáàbù náà yà látò ṣíríkì mi láàyè. O gbàgbọ́ wípé ní ọlọ́run ọba tó dẹ́ ẹ wá sáyé kò lọ́rọ̀ọ́gún kò lọ́bà kan kò sì lólùrànlọ́wọ́ kankan allahu samadu òun náà sì lọ bá a jíronú kan torí wípé kí ni. Yáàbù náà yà látò ṣíríkì mi láàyè iná ṣíríkà lazulimọ azi. Nítorí wípé ìmọ̀dà nǹkan mi pẹ̀lú ọlọ́run ìmọ̀ṣẹ́bọ sọ́dọ̀ ọlọ́run ìmọ̀wọ́rọ̀gún lọ́sọ́dọ̀ ọlọ́run àbòsí ni òkùnkùn ni àbòsí ńlá ni òkùnkùn ńlá ni sẹ́ni tí máa ń ṣe rẹ̀. Iná ṣíríkà lazulimọ́ azi. Ẹ̀rí lónìí ọlọ́run jẹ́ kó yé wa wípé ní aṣáájú wa lukumanu tá a ròyìn fún wa lánàá ta sọ fún wa wípé ní ọ̀jọ̀gbọ́n ni ẹni tọ́lọ́run ọba bùn nímọ̀ púpọ̀ ni nínú àwọn nǹkan tó gbéṣe láyé gẹ́gẹ́ bí àyà tá a kà yìí òun náà ni wípé ó ṣe àwọn ẹ̀tọ́ tó yẹ kí bàbá ṣe sọmọ nínú ẹ̀ òun ni pé ó pé jókòó ó wá ba sọ àwọn ọ̀rọ̀ kan àwọn ọ̀rọ̀ náà ni àyà tá a kà yìí fi bẹ̀rẹ̀ àkọ́kọ́ nú ọ̀rọ̀ náà ni wípé láàbù ó ní ìwọ ọmọ mi látò ṣíríkì mi látò ṣíríkì mi láàyè àkọ́kọ́nu tó bá sọ òun náà ní pé ìwọ ọmọ mi má ṣe bọ pẹ̀lú ọlọ́run. Iná ṣíríkà lazulimọ́ azimọ́ ta tó máa wá lọ síbi iná ṣíríkà lazulimọ́ azimọ́ ta tó máa wá lọ síbi wípé ní kí ni àwọn ọ̀rọ̀ kí ni àwọn wáàsí kí ni àwọn àsọtẹlẹ tí ànábì wa lukumanu sọ fọmọ rẹ nínú súrà yìí ká tó bẹ̀rẹ̀ sí atẹmáìsẹ̀ gẹ́gẹ́ bí súrà náà ṣe gbé kalẹ̀ àkọ́kọ́ ń tá a gbọ́dọ̀ kọ́kọ́ wò ni pé ìwọ bàbá náà tó ń bẹ láyé ní ìsìn kí ni àwọn ìwọ tíwọ náà ní lórí ọmọ tó bí sáyé tó fi já sí wípé ní ìwọ náà wà lẹ́tọ̀ọ́ láti ṣe irú àsọ́ọ́lẹ̀ yìí kalẹ̀ fún wọn bàbá mi tí ó bá kú wíìlì ni ó kọ kí sì ló ní bóyá ó kọ́lé kan mọ́tò mẹ́ta yóò wá ilé tí mo kọ́ yìí ìyàrá mẹ́ta ló wà ńbẹ̀ á wá pin ọmọ ìyálé márùn-ún kọ́mú kan ọmọ ìyálé márùn-ún kọ́mú kejì ilé ni ó máa wá pin kò lásọ̀ọ́lẹ̀ gidi kankan fọmọ. Yáà
bunayya la tushrik billahi Olorun ni anabi wa Luqman ohun sise dipo wi pe ni o wa ni o wa ni igboya lati so asole fun awon omo re ki wa ni ti baba na ki le to to ye ki baba ti se lori omo ti o fi wa ni eto lati le so fun wi pe ni iwo na ma se bayi bayi ni o ma se laye ki la awon eto na inna ash-shirka la zulmun azim itoyin na lo ni popo Ohun na lawon afa ti won ti sakaye latara awon ege oro tin be na oro anabi wa Muhammad sallallahu alaihi wasallam latara awon ege oro tin be ninu alquran to ja si bi pe asiko le gba wa ka bere tin ma awon ege oro na wa le kankan ama gbianju a so iye ta ba le yi sonu mere wa na pe awon nkan mewa yi baba gbodo ri bi pe ohun pe fun omo re iya gbodo ri wi pe ohun pe fun omo re bo ba pe fun omo re ni won na o fi le ni eto lati pomo re ko le satole fun ko ya bunayya la tushrik billah bo na ba pe awon eto yi fun omo re ni won na le fi so wi pe ni ah tin ba kutan ma jere omo ma tu wa jeun omo inna ash-shirka la zulmun lo da baba nle yoruba won ni oto ni ki eyan jere omo oto ni ko jeun omo eni ba nbe laye to mo nfun ni tin fun lo itat card tin fun lo nje tin fun ni nkankan won no jeun omo ni ame ni ba papoda to wa romo re file to mo ni won ranti re si tin sadua fun tin toju eyin e igba yin lo to le so pe ah lagbaja o jeye omo tu jeun omo Allahu akbar bi won na ba se jeun omo ko tu jeye omo iwo na gbodo pe iwo mere wa yi Allah akoko nu e inna ash-shirka la zulmun azim inna ash-shirka la zulmun azim akoko nu iwo yi inna ash-shirka to je pe awon afa ti je ko yi wa yi pe ni baba bi ya o gbodo pe fun omo re eto eto ni ko ma ni ohun na ni ikhtiyarul ummi salihah Allah ki baba ko se sa iya to da fun omo re ki iya ko se sa baba to da fun omo re inna ash-shirka la zulmun azim anabi wa Muhammad inna ash-shirka la zulmun azim anabi ni ninu aye ta wa yi won ma fe iyawo tabi ka ti e wa so wi pe ni awon obirin na won ma yayo won ma yan ayo ninu okunrin lati loko nitori nkan me akoko be yan ba ma fe iyawo yo wo pe kini economic status e bo lo ti to se sawawu la wa sololo okunrin o wo bi financial status obirin ti ri ko to fe obirin na o wo bi financial status okunrin na ti ri ki won to fe ra won ninu awon kan te yan wo nu aye nu ekeji ohun na ni iran pe iran wo lo ti jade omo lu won ni tambi tambaba re eleketa ohun na ni e wa pe ah e ri lagbaja o ma fa irun afi bi egbin eleke yin be walidi ni ha won tu ma wo ri pe ni ah lagbaja ti mo fe fe yi yala okunrin lo fe fe obirin ni abi obirin lo fe
abi obirin lo fe yan opo a ma wo ke lagbaja yi o ni esin nkan meyin yi lawon yan ma wo lara ara won ko to yan opo abi yawo inna shirika la zulimu azima anabi wa muhammad inna shirika la zulimu taribati yadaka anabi ni bokun yin ba ma fe yawo gbogbo nto ti ri siwaju ni ewa ni owo ni ebi ni ko se pataki bi ko mu eni to lesin Allah iye ni wi pe iwo ti omo ni to godo gba lowo baba re iwo ti omo ni to godo gba lowo iya re ohun na ni ki baba sesa obirin iye iya to lesin lati fe ni yawo ki iyawo na ko sesa oko to lesin lati fe ti o ma je baba fun omo re bi ipinle ba ti wo bi baba ba ti se aya fe ti iya ba ti sokan ni igbesi aye omo na yo wo bakan abi e wo le aye nisin erin tan fe nisin ani single mother lo po single father omo mi o ti e ni iya ko ni baba mo won si ku ko reni to awon bi o si ti ku idi ni wi pe ipinle yen kan le ti wo baba o sesa iya to ni esin iya na o sesa baba to lesin nkan le aye lo pa won po lohun lo pada wa tun won na ka amo bi esin ba je ipinle tawon mejeji fi sesa ara won won ti fun omo na ni akoko iwo to gbodo ti o gbodo gba lowo won nu inna shirika la zulimu azima jama akoko nbe ohun na ni ka sesa iya fun omo wa iya won ni iya to je elesin ko wa se elesin nikan eyi to tun ni iwa bi en ba je elesin ti o ni wa ko lesin nitori wi pe ni ati so fun wa laye yi wi pe bi esin I ma tun iwa yan se ni ela keji to yasiko ikhtiyar al ism al jamil allah ke yan sesa oruko to da lati so omo allah be yan ba bimo bo ba so ni to ba so ni bakora o wa bimo o wa so malu bakora omo na wa dagba yin kan gbon titi o ti mo pe wo lo baye omo nje o lo so bakora oruko to ba so omo nigba to bi ni kekere ohun lo ma pe laye to ba tun jo bi don gbe di alikiyama oruko ni lo ma fi pe dide inna shirika la zulimu azim ekejinu ekeji ke baba gbodo sesa oruko to rewa ninu awon oruko olohun abdurrahman abdurrahim abulaziz tabi ninu awon oruko anabi olohun musa ni isa ni yusuf ni tabi lukumanu ta te tu wa nka so aye lowo bayi o gbodo sesa oruko gidi ti wo na gbo pe ah oruko nu koda olohun oba kanle so fun wa ni pe bi ismul fusuk badal iman bi ya ba ti je muslimi ki joruko bu o se sulaiman o wa je sulele abi o wa so mo e tan ani akilo ruko mo re ah sulaiman lawon afa so ba e le pe sulele e le pe njango abi janta mata oruko owo ni wo so mo re bo ba ti so loruko bu lati keke oruko ni ni o ma gbe kiri ni igbesi aye e na oruko ni o determine bi o ti ri elekejunu ko so loruko re inna shirika la zulimu azima inna shirika la zulimu tarbiyatuhum tarbiyatan imaniyya ohun na ni wipe ko to mo re si oju ona esin bi gbagbo si lenu ko fesin han pe ah ona teyan n gba asin lohun ni ona teyan n gba abe lohun ni ona teyan n gba ile aye gbe nu esin re allah omo te ba ti fesin ko lati kekere te fi ile wipe ni ko hun na mo lowo ododo fun ara re to ba sina to ba sonu baba yo denu ya na iya yo denu ya na nitori wipe kini iwo to mo ni to mo ni ni lodo won ohun na ni ki won to sojo ona esin islam inna shirika la zulimu azim Allah ta fun anabi muhammad sallallahu alaihi wasallam ninu suratu tahrim quran chapter 66 verse 6 Olorun ni ku anfusakum wa ahlikum an-nar ya
ayyuhalladhina amanu ku anfusakum wa aliqun nar. Oni eyin baba wa quduhan nasu walihiratu alayha malaikatun gilasun shidadun la ya'suna Allah ma amarahum wa yaf'aluna ma amaru. Olorun so fun Anabi Muhammad sallallahu alaihi wasallam, oni baba eyin iya esro emi ara yin atemi awon omo yin wa ahlikum wa aliqun nara. Ko se emi iyawo, ko se emi awon omo, ku oni bi kini, ku oni bi iya na. Nitori wipe ni baba ti o ba tomo baba ti o ba tomo e soju ona esin Islam bo mo ni ba sonu atun atomo ni lojo ma jeya na to ba jogu dal kiyama wa qudu hannasu wali una lo gata nabi wa Muhammad sallallahu alaihi wasallam wa sahabe onni inna allaha sa'ilun kull ra'in. Oni daju daju Olorun yo pada wa bi gbogbo adan je laye bo won se daje pe omo ta jogun fun obo lo ti to nje o to soju ona Islam Allahu akbar nje o to soju ona mo to ye ko mo pe otun re osire bo ba to sibe ti o wa tele otonu ama wo to o to mo to wa ye ti pe ko mo ni ko dona mo ah e jo di ani waju Olorun ku anfusakum wa aliqun nar. Bakana elekeyin ninu oro ohun na ni ta'limuhum bo ba tin ko ni ojo ni esin Islam to tin ko ba tin wuwa laye in la koko so o ti ko lojo ona esin esin yo ko bi o ti wuwa esin o ko bo ti ye ko wuwa si baba ati ya ele yi to tun wa tele ni pe ko wa ko loju ona in ti o fi je ti o fi mu Allah imo iyen ni wipe in ti mejeji yin so ohun ni wipe bi yen ba keu ko keu nikan ko to ba ni mo npa esin Islam to keu to ni mo npa esin Islam o tu wa gbodo se kini o tu wa gbodo tu wa ko se tabi ko kawe mo leyi ti o fi se kini ti o fi mo wa nkan je laye Allah o gbodo to sona in ti o je ti o mu Allahu akbar nitori to ba ya ti wo ba nbo loni to nbo lola to ba pada ya lojo kan ojo kan o ni le bomo Allahu akbar o ni le bomo to ba dasiko ti wo le bomo ki lo fe ko ma je aileko ati aile ati aini ise lowo lo fa to popolopo awon omo ti didakuda awon odo sin ki loda Olorun dakun dakun so wa nbe ma je didakuda Olorun amen amen nito yasiko eleyi to tele anatum ala al khair ba won mo ni ba fe gbe nkan re se laye o gbodo ma kun won lowo lati se o gbodo ma to won sona lati lo si bi pe won ka ma gbe nkan re se laye bi omo ba nbe awon obi e iya ati baba lo ye ko je atona fun in to ba fe se ni dada a lo ba won in ti mo tu fe awon baba nle yoruba na so won ni ko si bi omo se le laso to ko le ni kini jama relaxa bi agba nitori wi pe in to fe se ni to ba pada tu lo ba awon baba aye ni to lo ba ya aye awon lo ye ko tu so fun pe bo ba tu gbe bayi to ba tu gbe bayi yo da amo baba to hun na ti mu ti lo de la lewa ni e wole baba to ja si pe in fogo wole ni Allah bo ni o ti to mo soju ona to to Allahu akbar amo bi baba ba wa ninu eto to gbodo fun omo ohun na ni pe ko ma to soju ona ti o ti ma gba se dara Anabi wa Muhammad sallallahu alaihi wasallam ohun na so pe ya to ti oro baba ati ya adalu ala al khair kafa'ilihi bi wo ba to ni sona lati se dada o da gege bi en to se dada ni e jo gbalada ni Allahu akbar ninu eto to mo ni lodo baba lodo iya ohun na ni pe ko mo to sona ti o fi mo se daada laye ko si mo ran lowo lati se daada yala daada nu esin ni yala daada ninu ibalo pelu awon eyan ladugo ni yala daada pelu wipa ipe ni ati je ati mu ni yala daada pelu ilu ni
e told awon obi ni wi pe ki won to sona bi o ti ri daada se bo si ma ran lowo inna shirika la zulmu azima inna shirika la zulmu azima ele ke fa jama ohun na ni almasawatu bainahum fil atiya allah bi yan ba wa laye baba mi obi mo meta yo bi meyin awa mu ikan ninu awon meteta abi meyin yo wa fi se ayo a ma wa toju yen a fa won yo kule abi kon ma se bo ti fe pelu won yo ku isomo bo ba abi eh abi boya won to ku isomo ni abi ma le lawon bi yan ba wa laye ninu eto ti won ni ohun na ni wi pe kini kon ma se dede laarin awon omo to bi ikan ni meji ni meta ni o gbodo ma se dede laarin won e to tele ohun na ni wi pe ko ba sesa yawo to da ko ba sesa oko to da laye lati fe e to tele ohun na ni pe ko wa fe yawo fun abi ko tin lo le oko ele e to wa tele ohun na ni ujubun nafaqat alaihim e to re ni ko nawo le won lori mo yahun bo ba tin saun sawon omo re iwo na ti mo po mo re o pada yaya kuya ni baba to ni tv tinti ti o ni tan fa won mo re lati wo mo po mo re o pada yawo ni allah ele eyi ti o keyin be to je ikeyin to je ikewa o na ni addu'a ko mo sadua fun won allah bo ba tin sadua fun won badua ti won ba tin gba addu'a ti won nu mo gba addu'a ni kankan wa olodun dakun je o gba awon le ta so yi ohun la won eto ti baba gbodo fun awon omo ko to jade laye to si gbodo pe olodun ki o se ni ran fe ni kankan wa le ta wi loni olodun ko ba gba wole ase wala la haula wala quwwata illa billahi aliyil azim subhana rabbika to ba di ni ola inshallah to ba di ago meji ago meji fi ago meji abo ki a tu pade fun wa si wa ki olodun ko gba fun wa subhana rabbika rabbi sati am yasfun wa salamun alayhi alhamdulillah safi Ramadan Mubarak Goli Records Ramadan Mubarak لكل مسلم شهر الذي فيها ينزل القرآن Wa si Ramadan na ni ese gboton pelu Ustaz Surakat Ola na ni ke to pade won fun akotun wa si na Ètò lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kún rẹ́rẹ́ láìṣàwẹ́wà, kápolówó ọjà àkájọ bùgbàjẹ́, Teamsted 94.1 FM nìyẹn, òkè àgbójà níjẹ̀bújẹ̀ṣà. Teamsted 94.1 FM, Adé làfi mọ̀bá. Àlejò pàtàkì. Ètò àlejò pàtàkì yóò tún gorí afẹ́fẹ́ ní Monday ọjọ́ kọkànlá oṣù yìí láago méjì ọ̀sán ní Teamsted 94.1 FM ilé àjíhún òkè àgbójà ìjẹ́bújẹsà Osun State Nigeria. Àlejò pàtàkì wa ni alága ìjọba ìbílẹ̀ Àtàkúmọ̀sà nípínlẹ̀ Ọ̀ṣun Honorable Fẹmi Kujembola ẹ̀gbọ́ná. Àwọn àlùmọ́nì inú ilẹ̀ wo ni wọ́n wà níjọba ìbílẹ̀ Àtàkúmọ̀sà ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ipa wo ni alága ìjọba ìbílẹ̀ Àtàkúmọ̀sà ń sà láti rí pé wíwa àwọn àlùmọ́nì inú ilẹ̀ yìí kò tún di àkóbá fún àwọn olùgbé ìjọba ìbílẹ̀ rẹ̀? Irúfẹ́ èèyàn wo ni wọ́n lẹ́tọ̀ láti máa wakùsà gan? Àsìkò kòró la wà yìí o, kọlọ́ńṣọ́ ni ń bẹ̀. Ìgbésẹ̀ wo ni alága ìjọba ìbílẹ̀ Àtàkúmọ̀sà ń gbé láti dínwọ́ gìrìgìrì ẹsẹ̀ tí wọ́n ya